gidi lẹ́nu ẹ̀dá kò kí mùsùlùmí wá mi bẹ́ẹ̀ dé gbogbo tẹ́bi sọ fún adé lélẹ́yìí ṣé bí n ta abáyọ̀ àgbàlagbà ni wípé ẹnì kí ìgbọ́jọ́ ọkú ẹ̀kí lórí odó èèbó sì kun lọ́dà ó sì ń jọ nǹkan gidi lójú àwọn èèyàn mọ́ṣáṣá àdúgbò rẹ̀ jẹnẹtọ̀ ti bàjẹ́ bọ́ọ̀bù ti jó tán ẹ̀ sì nà bíi 5 million 10 million lórí bẹ́ẹ̀gì tí ò ní pílẹ̀ tí ò ní kankan àṣẹ èèbó kí ni mùsùlùmí wá ń bẹ̀ gbogbo àwọn nǹkan tá à ń sàlàyé fúnra wa yìí ibẹ̀ mà ní sinmi wá mọ̀ wá ibẹ̀ lórí wá mọ̀ wá gbogbo ń ta aláǹkójọ dúkìá wọ́n béèrè bí a ti kójọ wọ́n sì béèrè bí a ná sí mùsùlùmí ire ṣùgbọ́n ẹni tó fẹ́ béèrè bẹ́ẹ̀ jẹ́ níìsín ẹ̀gbọ́n wọn náà sọ́sà mi ẹ̀yà bẹ́ẹ̀ di ọ̀dá lọ́dún ẹni tó yẹ pé bí pẹ̀lẹ́ ń pọ̀ náà tẹ̀lé gbà sáwọn eléyìí ọ̀dẹ́ ẹjọ́ sọ wáyé sáwọn eléyìí òkú báyìí mi ì gbọ́ wá sí àwọn eléyìí o wọ́n kàn pàkísẹ̀ máa ń yàn láàrin níbo lè fẹ́ gbádùn ayé gan lọ́wọ́ tí wọ́n wà báyìí gbogbo sẹ́ ọlọ́wọ́ di ìyẹn ti lọ lẹ́yìn 60 tó ti ń lò lọ báyìí rọ́bà láti rẹ́ fi dúró asánà ni òǹkàlùkù náà ń lò lọ́nu. Ànábì sallallahu alaihi wasallam nínú atharu kan wọ́n ní yàtí alánàṣì zamanun yadubu fi qalbil mu'min àsìkò kan bọ̀ ẹ̀mí mùmìnì yóò máa yọ kàmá yadubu níbi fil ma gẹ́gẹ́ bí iyọ̀ ṣe máa yọ ọ́nú omi. wọ́n dẹ̀ gbà ìlànà bí kí ni wọ́n fẹ́ lẹ́yìn o ní mimma yarau minal munkar níbi àwọn nǹkan tó kàn rẹ̀ kọ́ tí wọ́n máa rí la yastati'u an yughayyira agbára rẹ̀ ò sì ní káàtì tó ṣe agbára rẹ̀ kí ni o agbára káàtì tó ṣe ẹ̀mí rẹ̀ ó máa dàbí kọ́ yọ́ dànù pé kí lélẹ́yìí àsìkò ńlá ti wáyé o.